àbá o. Ohun gbogbo ẹ̀. Àbá àgbàlagbà. Ọ̀kàrẹ̀. Ẹ pé gbó òṣàbàbà dá mi mi. Arógun má ti di akọni nínú èèyàn òṣàbàbà dá mi mi. Akọni tó yọ ní léwu tó ń gbani sílẹ̀ lójú ogun òun náà ń pè lálágbára. Mo mewé mo mepo mo lóògùn tó ń jẹ. Níwọ̀n bá no ṣe níwájú Ìgbòho. Ojú tó ti rókun tó dẹ̀tún ti rọ́ sàárì. Má bí wé tí ẹ̀ tó ń wò odò etílé. Bàbá ní fàdà fọ́mọ ẹ̀ tó bá bí. Kì í mú nǹkan ogun kó tó lè ṣẹ́rí ogun. Fúnra rọ lọ́hùn ló dẹ̀ ṣe lákọni. Kò dẹ̀ sí lówó tún fi tún téèyàn ṣe. Ìṣesí ẹ̀bí takọni náà ni. Olóríire èèyàn ní Sunday Igboho. Akọni Oòduà gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ pé gbó òṣàbàbà dá mi mi. Òṣàbàbà dá mi mi. Ọmọ lámọ̀gbé mú Sunday Igboho. Ìgbòho òòṣà owó bàbá dámì tó ń bà ní ìjàmbá ní rẹ kì í sábògùn bójógún ẹ̀tọ́ ẹni ẹ má pẹ́ mi tó bá jógún tí ó tọ́ èyí lọ́pọ̀ mọ́ tí wọ́n fi sọ pé kò dáa bí ò dá lọ́dọ̀ yín lọ́dọ̀ tí ìwà èèyàn ni àbáwò. Kábíyèsí ọlọ́run ọ̀gárẹ̀. àbáwò Ọ̀gárẹ̀. àbáwò. Ọ̀gárẹ̀ ojú òde tí ọ̀la ilá. jẹ́ bọ́kọ̀ sọ mí lẹ́nu púpọ̀ ọ̀gá pé mo ṣe fẹ́ràn àgbo. Ọwọ́ àbẹ̀. àwọn àbò ló ń dàsọ pé Sunday ò kọlà bẹ̀tà tí bàbá ń jẹ́ ló fẹ́ máa pa làwọn rẹ̀ ẹ wojú dáadáa sẹ́rẹ̀ pé òkò làkọ́ pélé bàbá àgbàbẹ̀ yan bínú ẹ̀ kò ní tẹ́gbẹ́ ó ti rí iná kó máa padà dà tọrọ bàbá ò mi ìfẹ́ kó sún pàjábọ́ kọ́ lọ́nba tó bless mi Àmín. Àmín. torí gbogbo ògbàlálayé máa fìfẹ́ hàn mi Saheed Òṣùpá nú ayé mi kò kéré lọ́dọ̀ músíkì ń jẹ́ náírà agbórin ni. Kábíyèsí ọlọ́run. Ẹ wo bàbá mo ní sọ fún jẹ bọ́bọ̀ pé ká má máa kí mi mọ́ Òṣùpá nìkan máa bá ń kí bí ò bá fẹ́ràn mi mo lè má lè rọ̀nà lọ. Kábíyèsí ọlọ́run. Tó ráyè bí mi lèrè pé kí ló dé náà wọ́n ní kí mò ń jẹ mo yàtọ̀ gan wọ́n ní mò ń dá lójú pé mo tún yọkùn fẹ́rẹ́fẹ́